iṣẹ́ ìbálòpọ̀ ojú oorun, ìbá aṣọkọ ọ̀run ni, ìbá aṣáyà ọ̀run ni, ìbá aṣàbìlù, ìbá aṣàfiṣe. Ìbálòpọ̀ ojú oorun máa ń sọ ní dẹrú, máa ń ba ayé èèyàn jẹ́ ni, ó máa ń fàyàn sẹ́yìn láàrin ẹgbẹ́ ni, kì í jẹ́ kéèyàn gbé ìhàn rere ṣe. Bẹ́ẹ̀ ni, kábíyèsí rẹ̀ Ọlọ́run, ẹ dán iṣẹ́ yìí wò. Ẹ lọ́ bá mi wá ewé afẹ́ lóru gbígbẹ. Èyí tó wà lẹ́yìn ìsìn àṣì máa sà, ó máa gbẹ. Kò níye o, tó láwọn olùbéèrè. Ẹ wá, tẹ́ bá ti wá bẹ́ẹ̀, tó bá ti gbẹ, ẹ kó sójú ọlọ, gbígbẹ ẹ ní o. Ẹ kó sójú ọlọ kẹ́ ẹ lọ kó kúná, tàbí ẹ lọ rà á. Ẹ máa rí gbígbẹ lọ́dọ̀ àwọn eléwé ọmọ. Gbígbẹ ni, ẹ lọ, tẹ́ bá ti lọ tó kúná, ẹ fi epo ọ̀bọ̀ díẹ̀ sí. Ẹ wá fi ọmọ atare, ẹ yọ ní o, ẹ yọ atare torí àwọn olùbéèrè. Ẹ yọ atare, ẹ fi sí. Ọkùnrin máa lo 9, obìnrin máa lo 7. Ẹ jẹ́ ká lọ papọ̀. Tá bá ti lọ papọ̀ tó kúná dáadáa, ogun dé. Abẹ́ dodo wa síbi ojú ara wa, abẹ́ dodo wa síbi oko wa. A ó fi sí gbẹ́rẹ́ ìjì ògbè síbẹ̀. Ní abẹ́ dodo wa, a ó fi sí gbẹ́rẹ́ ìjì ògbè. Gbẹ́rẹ́ ìjì ògbè la máa fi sí síbẹ̀. Gbẹ́rẹ́ ìjì ògbè la máa fi sí síbẹ̀. Ẹ share, kẹ́dẹ̀ like, kẹ́dẹ̀ comment.